Samson to pa egbegberun eniyan awon to gbe ibon dani Samson pa won awon to gbo ohun ija dani Samson pa won deni na o mu ohun ija dani o si pa Samson opo adaba ti ko le fo aye lo tun won da opo adaba ti ko le fo aye lo tun won da kaye ma tun mi da kaye ma tun mi da ebe mu be olorun mi kaye ma tun mi da ni ohun ti mo mo to da mi loju nbe ni wipe gbogbo ti won ka le fun Samson ni pe ki Samson ni ma se gbogbo ewo to ka le fun Samson ni pe ki Samson ni ma se gbogbo e pata ni Samson ni se bi Samson ni si ti se o si ko wa laba ase bi eyan ba nje ewo bi ewo ba pa ni ewo a ma pon ni laso ase iku meji lo wa apasaye apasorun ase gbogbo eni keni ta ba ti mu ninu emi a ma mu ninu aye abalajo opolopo lo nja ogun ogun ti opolopo si nja ogun ti won ti pari ninu emi to wa farahan ninu aye mo gbadua gbogbo bikibi ti ogun gba wonu aye yin loruko Jesu inu emi mi mo ko ti won jade gbogbo agbara to ju yin sinu ogun gbogbo agbara to wipe emi ni mo baye baba re je emi ni mo baye iya re je emi na ni tu baye re je gbogbo agbara na o ya ki won wole lojiji Samson iba mo wipe de nina ohun lo ma baye ohun je iba sa fun de nina opolopo lo rin pelu ohun to ma baye je iku to ma pa elomi ni odun marun o n ba rin lowo lowo iku to ma pa elomi lola o ba rin lowo lowo mo gbadua gbogbo ohun to be sora re diku gbogbo ohun to be sora re di aiso to be sora re di wahala si yin lorun loruko Jesu olorun ko tu yin ka mo gbadua gbogbo ewo te ti je eyu to gbe aye yin wale to gbe iseda yin wale to je gbogbo yin lo bo se ye ko lo loruko oluwa gbogbo ewo na olorun o poro re jade lara yin o poro re jade lara yin igbedide irorun o kon lu aye asiri oluwa pelu woli re o ye ko mo ki lo ba wa ye baba gbon ya binu ni Jesu ro si wa gbogbo ni to wa nu aye to fe gba ye serere to ya ko ye rawo ba wa ye won ye o apologo lo ntaraka tatari oye ti oye won ni sa e ku orire oluwa oluwa wa ti lana abayo furara e pelu woli olorun alaye baba gbe ya binu ege asiri rawo olorun ti ko baba ifu akurara asiri toro mi rawo atosu pelu ajo iba wa ye ni koko asiri rawo mystery of the gbogbo mo ta bi lati 21 March gbogbo lo fi de 19 April irawo ina ni won ta npe won ni erisi gbogbo mo ta bi lati 20 April titun lo fi de 20 May irawo erupe ni won ta npe ni tyros gbogbo mo ta bi lati 21 May titun lo fi de 20 June irawo afefe ni won ta npe ni gemini gbogbo mo ta bi lati 21 June titun lo fi de 22 July irawo mi ni won ta npe ni kasa ti eni yen sa itowo la mo de do abe ko to lokota lo ye ko fe iru irawo wo lo le fe WhatsApp number yet. If anyone must send the video, I'll see it.